ronú ó lágbára báyìí o torí wípé ààrẹ àná lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí Goodluck Jonathan ó sọ gbàǹkangbè ọ̀rọ̀ kan ó sọ gbàǹkangbè ọ̀rọ̀ kan ẹ ó gbọ́ kí ló ṣẹlẹ̀ ní first council of state meeting tí gbogbo wọn ṣe Yorùbá bọ̀ wọ́n ní ẹni bá gbé èbúrú kà ọmọ rẹ̀ náà jẹ́ ń bẹ́ẹ̀ torí wípé tí ẹnìkan bá mọ̀ pé òun mọ nǹkan ṣe kí ẹnìkan máa rántí pé àwọn nǹkan náà wọ́n mọ̀ tú o béèyàn kan bá di láì nìkan ní òtù àwọn rántí gbogbo nǹkan tán ṣe fún ààrẹ Jonathan lọ́jọ́ kìíní àná wọ́n fojú ẹ̀rí mọ̀ bò nítorí pé ó jẹ́ àwọn ẹ̀yà tó wá láti ó wá láti ẹ̀yà tó kéré ká sọ pé ẹ̀yà tó kéré ní Nàìjíríà tí wọ́n sì fojú rẹ̀ rí mọ̀ bò ṣùgbọ́n first council of state meeting tí wọ́n ṣe tí ṣe olórí gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè àti gbogbo àwọn olórí orílẹ̀-èdè pátápátá lẹ́yìn tó ṣe meeting yẹn tán ẹ rí wípé oríṣiríṣi àwọn èèyàn ló ń gbá wuyewuye pé ó ṣe kinní kan ni ó ṣe kinní kan tó ń sọ lóríṣiríṣi táwọn pé Nàìjíríà gọọmẹ̀ wọ́n láìkí kán máa tètè máa sọ àwọn oríṣiríṣi nǹkan ẹ rántí nígbà tán láwọn lọ sí Dubai àbí United Arab Emirates àwọn ti sign agreement o àwọn ti ṣe kinní kan o àwọn ti ṣe kinní immediately tán bá ti ṣe nǹkan tó ẹ pé bá ti jẹ́ pé nǹkan tẹ́ wọ́n sáré kọ́mọ̀ ẹ̀ wọ́n sáré máa sọ gbogbo ẹ̀lẹ́gbọ̀n lónà òròyìn lónìí torí wípé gbogbo náà ti ń sọ báyìí pé ààrẹ àwọn tó wà lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ àwọn tó ń so lórí wa àwọn gangan ni báńdíìtì báwọn gangan ni ò fẹ́ràn aráàlú gbogbo ẹ̀lẹ́gbọ̀n gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà sọ àti gbogbo nǹkan tí Jonathan gowon àti gbogbo àwọn tó ń ṣe olórí orílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ níjọ́ tán ṣe mítì yẹn a rántí wípé nínú mítì yẹn Ọbásanjọ́ ò wá ṣe é rántí Ọbásanjọ́ ò yọjú Babangida ò yọjú torí pé wọ́n mọ̀ wípé kíní ó já síbì kan wípé báwọn abídẹ̀ ṣe ń ṣe yìí wípé aráabí yóò padà gbé gbági náà ni ààbò ẹnikẹ́ni o ṣùgbọ́n ilé ìta amúwá ẹ̀ update ni kì í ṣe pa wá ṣètò rárá update ni bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ̀ máa bá a like ẹ̀ máa bá a share ẹ̀ máa bá a subscribe sí orí ìkànnì yìí ní gbogbo ibikíbi tí ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ akínyìn o ẹ má jẹ́ ń wéṣẹ̀ àkókò wa ẹ já kọ́kọ́ gbọ́ná kí ló ṣẹlẹ̀ náà torí nínú àwọn nǹkan tẹ́ gbọ́ fọ́nrán méjìlá gbọ́ o méjìlá gbọ́ ẹ já kó gbọ́ alákọ̀ọ́kọ́ ná tá a bá gbọ́ alákọ̀ọ́kọ́ ìtàn á wàá gbọ́ ẹlẹ́ẹ̀kejì yẹn tó sọ̀rọ̀ dáadáa lórí gbogbo àwọn nǹkan tá a gbé wá lónìí fọ́nrán yóò ní gùn pọ̀ torí ẹ̀yin yẹn tó bá sọ pé àìsìn ẹ má bá a ṣe ṣókí náà láàṣì torí ètò yìí ètò yín ni ṣókí náà ni a ṣe ètò yìí ni bẹ́ẹ̀ sì ń darapọ̀ mọ́ wa yẹn ẹ má bá a like ẹ má bá a share ẹ má bá a subscribe sí orí ìkànnì yìí torí èmi àmọ́ sọ wípé ní gbogbo ìgbà bí kálukú bá dà ti ṣe ìkà ẹjá máa ṣe eré o torí pé bá a bá ṣe eré ọjọ́ kan náà àwọn kan náà ó sì wo ìrántí wọn ó sì kàn wá eléyìí táwa náà ń ṣe yìí tá à ń ṣètò lọ́wọ́lọ́wọ́ ẹ̀ bó bá yá bó bá dijọ́ kan náà àwọn kan ó sì wo ìrántí kàn wá tó jẹ́ pé wọ́n mọ̀ sọ pé nǹkan báyìí ló sọ nǹkan báyìí ló sọ nǹkan báyìí ló sọ nǹkan báyìí ló sọ ẹ ṣé o ẹ ṣé àwòfẹ́ ẹ ṣé àwọn kan náà mọ̀ sọ wípé nígbà tí ẹ̀yin náà tẹ̀ ń rí opportunity láti ṣètò kí ni nǹkan tí ẹ̀yin náà ṣe òun láti tètè ní pé bó bá ṣe ń já náà ni pé káà náà máa mú wá fẹ̀yìn èèyàn wa ẹ ṣe tẹ̀ darapọ̀ pẹ̀lú wa ẹ̀dá kọ́gbọ́n ná níbi tó ti pe aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní báńdíìtì wọ́n ní báńdíìtì ẹ ṣe ìràwọ̀ gbogbo Yorùbá àwòfẹ́ ẹ ṣe mọ̀ ń rọ́wọ́ yín ẹ ṣe níbi ó ti pe aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gangan ní báńdíìtì pé òun gangan ní báńdíìtì o kẹ́nì kankan má fọkàn sí báńdíìtì níbi kankan mọ́ pé kò sí báńdíìtì kankan níbi kankan o bí kò sí àwọn tó ń rúlu wa wọ́n dákọ̀ gbogbo wọn ní gbogbo wọn pátápátá ní báńdíìtì ẹ̀já gbọ́ná òyìnbó náà sọ á wà túmọ̀ rẹ̀ sí Yorùbá òyìnbó náà sọ ẹ má bá wa like ẹ má bá wa share ẹ má bá wa subscribe sí ẹ má gbọ́ interview yìí o. You mean Obasanjo's new craft that that is now 19 place was since the Obasanjo government, the one that was purchased. You mean Obasanjo's new craft that that is now 19 years old? Yeah. Because I mean, let's not speak in general terms. Yeah, so that craft is a 19-year-old craft. And it was a new craft. I think it was a B737 craft. Okay? Now, in everything that we have heard justifying
the basis for a new craft. And by the way, I'm absolutely upset that these fellows would dare to play with the intelligence of the Nigerian public. Between the executive, the president, the presidency, the National Assembly, I think they are decided that they are the bandits. They are the bandits, all of them. The political class has decided that they are the bandits against the people of Nigeria. I do not see how it is feasible that the topmost priority of a government that has this level of biting hunger in the land, this level of poverty, where people are dropping into poverty per minute, would consider the purchase of a befitting aircraft for the president, the construction of a 20 billion naira home for the vice president, the purchase of all kinds of funny looking cars and the fleet of the National Assembly members and the executive. What exactly is that? And I speak with a lot of moral authority. I said this country, they want everything about what I earned. You can find it in their folder. As a minister, they have something called Minister's Impress or something vote. My pamphlet, Abokisawa, will tell you until tomorrow that I did not touch a dime. So when people say all these things, were you not in government? I was in the same government. Government that watches women screaming, Edwin Power, we're hungry, we haven't eaten. People used to do 0 something or 0 1 today. Families write and say, our children haven't eaten in the last 3 days. Because we just cannot afford the prices in the market. When inflation is at 40%, it erodes the poor. It literally, look, central banks exist to manage inflation. Ṣé ń gbọ́ nǹkan tí màmá yẹn ń sọ báyìí? Wípé àwọn tó ń ṣèjọba lé wa lórí gangan àwọn ni báńdíìtì. Torí pé tí wọn ò bá ṣe báńdíìtì ni ó yẹ ẹ ṣe Sulaiman Taiwo Yorùbá Nation nìkan la fẹ́. Túnráyọ̀ Sulaiman Túnráyọ̀ ṣe. Wípé tí wọn ò bá ṣe báńdíìtì ni wípé ó yẹ kí wọ́n mú àlàáfíà àti ìgbádùn àwọn èèyàn lọ́kùnkúndùn ni. Wípé àwọn èèyàn tó bá ti pè ní báńdíìtì kò sí tó kàn wọ́n tiwọn náà ni wọ́n ṣàmọ́ mójútó ní gbogbo ìgbà. Pé tiwọn ló mọ̀ mójútó ní gbogbo ìgbà. Á dẹ̀ rántí wípé ní ìgbà tí wọ́n fẹ́ ṣe first council of state meeting àwọn kan ò yọjú tí ò dẹ̀ dáa tó dẹ̀ fi bad signal sílẹ̀. Ọbásanjọ́ ò yọjú, Babangida ò yọjú, àtẹ̀sọ́kọ̀ Babangida pé bóyá ó ti dàgbà ó ti bọ̀ Ọbásanjọ́ sì lè bọ́ tó gbogbo wọn náà láyé Buhari wọ́n ṣàwá. Ṣùgbọ́n gbogbo wọn náà ti rí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ pátápátá. Wọ́n ní tí wọ́n bá ṣe meeting tán ní first bá ṣe meeting council of state meeting ó ní àwọn nǹkan kan tó máa ń sọ tó máa ń kójọ papọ̀ tó máa ń sọ pé kìí ṣe báyìí wọ́n ní ọjọ́ náà lọ́hùn pé gbogbo àwọn tó wá síbẹ̀ Jonathan ní o even tó fi mọ́ Buhari tó bá gbogbo ẹ̀jẹ̀ tó gbé ọmọ tó ti kú tó gbé lé Tinubu lọ́wọ́ pé gbogbo wọn pátápátá ni wọ́n pass vote of no confidence fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ yẹn. Àwọn ọdún ìrántí wípé immediately tó parí meeting yẹn ni wọ́n ti sáré jáde síta tẹ́tí sọ pé all the past leaders they said he's doing well kò bẹ́ẹ̀ ṣe deny nígbà tí Dubai náà nìyẹn tí wọ́n deny rẹ̀ nígbà tí Dubai tẹ́ sọ pé a ti lọ Dubai o a ti sign o àwọn Arab Emirates o wọ́n làwọn máa fún yín visa o wọ́n máa deny everything they will deny they turn themselves a ruling government party wọ́n tún wá sọ̀rọ̀ àwọn the opposition party and they are the one ruling. So nígbà tí ruling government bá ń sọ̀rọ̀ tán tó ń deny rẹ̀ kí wá lọ opposition party wá fẹ́ ṣe báyìí. Ẹ já gbọ́ àbọ̀ meeting wọn yẹn gangan ẹgbẹ́ o kẹwàá gbọ́ nǹkan tí gbogbo wọn sọ ń bẹ̀ àbọ̀ meeting wọn yẹn lélẹ́yìí màá túmọ̀ rẹ̀ sí. That after the Council of State meeting, this regime began claiming that ex-presidents, especially Jonathan and Buhari, passed a vote of confidence in
the Tinubu administration. It became a big topic all over Nigeria. But now, reports coming out is that that news, that information was false. They said no vote of confidence was passed. As a matter of fact, they said the motion was raised, but this ex-president refused to second it. Look at how the papers reported it. Fresh report reveals Council of State did not pass confidence vote on Tinubu. A fresh revelation has emerged, contradicting earlier claims by Kwara State Governor Abdurrahman Abdurazak that the National Council of States passed a vote of confidence in Bola Tinubu at its inaugural meeting last week. It has been uncovered that no such confidence vote was taken. Recall that according to Governor Abdurazak, who also serves as chairman of the Nigeria Governors Forum, the council and the NGF jointly passed a vote of confidence in Tinubu. The high note of the meeting was a unanimous passage of a vote of confidence on Bola Ahmed Tinubu GCFR, Commander-in-Chief of the Nigerian Armed Forces, the Kwara governor said. However, a high-ranking official present at the meeting has come forward to dispute the claim, describing it as a dummy sold to reporters. The official said the Council of State is a serious advisory body comprising esteemed members, including former presidents, heads of states, and top judiciary and legislative officials. The meeting, the source said, therefore cannot be likened to a town hall gathering where such votes are commonly taken. The meeting is a very serious one that has a list of to-do things, which we call agenda or agenda. There was nowhere a motion for a debate on whether or not to pass vote of confidence was on the agenda of the meeting. In any case, I know that such votes are passed in a parliamentary system of government, and Nigeria runs a presidential system. The authority newspaper quoted the official as saying, according to him, after the end of the council meeting, Attorney General of the Federation, Mr. Lateef Fagbemi, suggested that in the light of the End Bad Governance protest, it would be good for the council to show solidarity with Tinubu, offered the official. No sooner had the AGF made the proposal than Senate President Godswill Akpabio rose to, in his words, second the motion for council to pass a vote of confidence on Bola Ahmed Tinubu, adding, to be fair, no former president cannot be likened for the light of the End Bad Governance protest. It will be good for the council to show solidarity with Tinubu, offered the official. No sooner had the AGF made the proposal than Senate President Godswill Akpabio rose to, in his words, second the motion for council to pass a vote of confidence on Bola Ahmed Tinubu, adding, to be fair, no former president or head of state, nor governors present at the meeting, commented on the motion raised by Fagbemi and Akpabio, he narrated, adding, I'm sure the former leaders at the meeting must have been thoroughly embarrassed by Governor Abdurazak's claim. Former President Goodluck Jonathan and Muhammadu Buhari were physically in attendance at the meeting. What a shame. Ẹgbẹ́ nìsí àbẹ́ ẹ̀gbọ́n báyìí. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀ pé èmi á máa sọ bí wọ́n bá ṣe rere ara kì yóò àyà ọ̀. Ó ti yẹ pé ọ̀rọ̀ ńlá náà ni. Ní ìgbà tí wọ́n ṣe mítìn yìí, ìmúlẹ̀yìn náà ṣe kí ni? Let everybody go on his own. Ẹ ṣe separate with Usman Wahab. Ní wọ́n ti sáré jáde, ààrẹ Jonathan ó ti sọ̀rọ̀ ó ṣe kíní kan. Ẹ rántí wípé ní ìjọ́ kejì tí wọ́n ṣe mítìn yẹn la gbé ìròyìn kan wá wípé àwọn náà ti gbé pósítà kan síta wípé Jonathan for president. Ìgbà yẹn ni gómìnà Bauchi sọ̀rọ̀ wípé àyàfi tí Jonathan ò bá contest lòun ò fi ní, tó bá ti yẹ pé Jonathan bá máa contest òun ò ní contest. All of the sudden torí nínú council of state meeting yẹn wọ́n ti rí àṣírí Bọ́lá Ahmed Tinubu. Gbogbo wọn náà rí àṣírí ẹ̀ pé ọkùnrin yìí ò lè ṣe é, ó kàn ń tan aráàlú ni.
inú council of state meeting yẹn ni wọ́n ti rí gbogbo àṣírí yẹn pẹ̀lú gbogbo àwọn agenda pẹ̀lú gbogbo nǹkan tó tò kalẹ̀ gbogbo ilé ìtọ́ láwọn ti ṣe àti ilé ìtọ́ ń ṣe lọ́wọ́ àti gbogbo ní táwọn aráàlú náà ń sọ gbogbo wọn náà ti wá rí wípé kíní yóò lè work immediately nìyẹn tí Buhari àti gbogbo wọn tí wọ́n ṣe ń kóra wọn jọ pẹ̀lú àwọn nọ́ọ̀tì àtàwọn kọ̀ọ̀kan nísìnyí wọ́n ti Ọ̀ṣínbàjò mọ́ra Jonathan nísìnyí Jonathan suddenly wọ́n ti wá dọ̀rẹ́ nísìnyí torí wọ́n ti rí wípé ọkùnrin yóò lè ṣe kinní yìí ẹjá tètè wẹ́ni tá a fi kanta rẹ̀ táwọn aráàlú sì láìkì ṣe wá rí i pé géèmù náà fi wá play báyìí ṣó ti wá hàn sí gbogbo wa sí pé géèmù náà fi wá play Nàìjíríà báyìí torí ọ̀pọ̀lọpọ̀ sì ti understand pé àwọn kinní yìí wọ́n ti rí wa tán wọ́n ti rí wípé àwọn eléyìí ẹ ṣáà jẹ́ ká máa play game káwa ṣáà ti máa jẹ tiwa ká ti máa rówó tiwa ìdí nìyẹn o tí Buhari tó fi tètè ẹ rí pé Buhari àti Jonathan tó jẹ́ pé wọn ò ń ṣọ̀rẹ́ rárá ẹ mọ nǹkan tí Buhari gan tó fojú Jonathan rí ọdún 4 àkọ́kọ́ ló fi blame Jonathan Goodluck Jonathan ni o Goodluck Jonathan ni o olóba nǹkan jẹ́ o òun ló kówó jẹ ẹjọ́ sígbà tí Buhari ṣò wá worst ṣó yẹ kí àwọn Buhari yẹn kẹ̀ tó máa lẹ́nu ọ̀rọ̀ ṣó yẹ ká lè mọ sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n nígbà táwọn náà wá rí i pé ẹni tó wà ń bẹ̀ gan sìn títí ẹ̀ gan táwọn ilé la sọ pé kinní kan títí ẹ̀ gan ṣe kinní ó tún wá ní agbára làwọn náà sì wá rọ́nà léṣe wá lẹ́nu ọ̀rọ̀ ń sìn torí pé Bọ́lá Ahmed Tinubu bàbá ló fún wọn lẹ́nu ọ̀rọ̀ báyìí àwọn náà fún wọn lẹ́nu ọ̀rọ̀ torí pé báwọn náà sì débẹ̀ yẹn kẹ́tí sí gbogbo nǹkan tó yẹ kó ṣe pápápá òkè ẹ̀ṣẹ̀lẹ̀ ẹnìkan sọ pé kò lè work he cannot perform nígbà tó mọ̀ pé àwọn ò lè perform dẹ̀ kí náà contest sí. ó dẹ̀ ti ka tọ́ọ̀nù Yorùbá ń sìn ìgbà tó mọ̀ pé àwọn ò lè perform àbáwọ̀ pé àwọn ò lè rí kíní ìṣe why tó contest tí wọ́n ṣe fẹ́ kán kúkú fílẹ̀ kẹjá fèsì Yorùbá nation wa ká mọ̀ pé kíní kan ìgbà táwọn náà dẹ̀ ti rí pé kíní ò lè work bá ṣe débẹ̀ ká lọ ká tẹ̀ gba regional tí regional bá wọlé pápápá from there á ti gbabẹ̀ lọ sí kíní because tó rò pé ńlẹ̀ ó máa ń gbé sí ni ó ti ń clear everybody nígbà tí àwọn Ugochi yèrè tí gbogbo wọn lọ káàkiri tán lọ bọ́ Ọbásanjọ́ tán ṣe gbogbo ẹ̀ tán sọ wípé bàbá kíní kan tó Ọbásanjọ́ ń tó àṣírí pé iye báyìí ló ń gbà àwọn náà ti yarí wọ́n ní wípé mẹ́tọ́ọ̀dù tí àwọn pípù yẹn fọ́lò yẹn pé wọ́n fẹ́ fi dá kí wọ́n pín Nàìjíríà ni ìgbà yẹn náà ní fídíò kan surface online tí àwọn aṣòfin fẹ́ mọ jà tó fẹ́ mọ fìṣẹ́ fọ́ orí ara wọn wípé wọ́n mú motion pé kán pín Nàìjíríà àti mú fídíò yẹn náà wá rí ká tún máa repeat fídíò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹja pín Nàìjíríà ṣé bí wọ́n aṣòfin náà ti pín gbàgbé ti move motion yẹn ṣé wọ́n move motion yẹn láyé Ọbásanjọ́ ṣé wọ́n move motion yẹn láyé Buhari bó wọ́n rí pé tó wà ń bẹ̀ ń sìn ò lè rí kinní yìí ṣe ìdí náà nìyẹn tí gbogbo wọn náà Buhari yẹn tó yẹ kó lọ ó kàn dùn mí pa kí n ṣe pé lórí ètò yìí ni òun náà wá dẹni tí ń wa gbádá ní sàgádá gáàrí ẹ̀ kan èèyàn tó yẹ kán sàǹgbà tí kán máa kófò tìbò ẹ mọ kó tó fojú olóyè Sunday Igboho rí tó kó sójà kó DSS kó everything kó gbogbo àtàwọn Yorùbá tiwa yìí náà nọ́sà ṣé báwọn Yorùbá tiwa yìí náà ló kún wọn lọ́wọ́ tán lọ lé olóyè Sunday Igboho tán pọ̀fọ̀ lẹ́nu géètì kó tó pọ́n rí lẹ́kùn já wọ́n tún gbólóńgbò gan lọ dé wọn níbi tó le dé ṣé báwọn Yorùbá tiwa náà ni àbí Fúlàní ló mọ pọ̀fọ̀ níta báyìí fọ́gbọ́ lọ gbọ́ngbọ́ táyì fọ́fà ló fà ń gbà àwọn tiwa yìí náà ni àwọn tiwa yìí náà ni náà sọ kó wọn lọ́wọ́ pé ẹ ṣòfin tẹ bá ṣòfin wọn ò ní lè gbé self determination mọ ẹni bá gbé self determination fún 20 years fún 10 million naira ṣé àṣírí wọn ò tí wá máa tú ní ìsìn báyìí pé wọn ò ní ìfẹ́ wa àwa aráàlú ni ká jà fúnra wa ìfẹ́ wa rárá ibù bí Jonathan débẹ̀ sí ẹjọ́ ẹ má bínú o ṣé ẹ ṣẹ́ẹ̀tì kí Jonathan padà dé nìsín lẹ́yìn gbogbo nǹkan fojú ẹ̀rí kó wá tún Nàìjíríà sí no ṣé ẹ expect ẹ pé kó padà wá kó wá tún Nàìjíríà ṣe àbí pẹ̀lú gbogbo nǹkan tá ti fojú ẹ̀rí kò lè ṣẹlẹ̀ kò lè work irú àwọn olórí tá a ní nìyẹn àwọn olórí tí ò care they don't care they are just after their own lẹ́yìn tí wọ́n nìkan náà ni ìlú bámúbámú ni mo yó òun làwọn ń lù káàkiri ṣe àwọn ọmọ bébí ń pẹ́ nìkankan bá sísọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ mọyì ìdílé tẹ́bi ń pa lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì jẹun báyìí àmọ́ yẹ lòmíì báyìí tí ròmí bá wọn pé kí ni wọ́n jẹ lálẹ́ báyìí
àmọ́ yẹ lómi tí o ti jẹ tàárọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ẹ kàn jáde lọ sí àdúgbò yẹn ṣe social experiment ẹ ríran wò ẹ mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn wọn ò ní ṣe policy yẹn o ṣùgbọ́n the only thing náà ni pé ẹ come online ẹ sáré claim pé ẹ wọ́n ra plane ní ìṣẹ́wó plane yẹn 100 million something ìwé tó jẹ́ tá a bá convert ẹ̀ sí náírà bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ilé nàìjíríà méjì kan sì wà ní amẹ́ríkà tán ti gbẹ́sẹ̀ lé tán ní kí china kó wá tà kán fi recover owó wọn. ṣé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ láwọn àdúró sí ṣé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ lẹ́fẹ́ ká dúró sí báyìí wọ́n ní ká wá tà kán fi recover owó èló ganan jẹ china 74.5 million dollars àbí ní wọ́n fẹ́ ta 100 million jets with house ẹ̀wò yìí tán kọ́ àwọn ilé yẹn o. ní ìsìn wọn ti ń sọ ọ́ sí pé àwọn ò nígbàgbọ́ nú ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí lọ́jọ́ tó fẹ́ ṣe mítì yẹn lọ wọ́n ní Jonathan water a word torí wípé ní ìgbà tí wọ́n fẹ́ dá sí àgbà tó fẹ́ sọ àwọn tó fẹ́ gbá àwọn ìgbésẹ̀ kan tó ní àwọn nǹkan tí wọ́n ní Jonathan béèrè lọ́wọ́ wọn pé kinní kan wọ́n ní kò sẹ́ni tó lè fèsì sí òun náà dẹ̀ dákẹ́. òun náà dákẹ́ bọ́ pẹ́rẹ́ táwọn yẹn máa jáde wọ́n sáré gbé pé Jonathan sọ báyìí Jonathan sọ báyìí èyí tí Jonathan sọ ni pé àwọn ò nígbàgbọ́ nú ẹni tó wà nínú kinní yìí àwọn ò nígbàgbọ́ nú ẹ Usman Wahab ṣe we don't want any other tribe to rule them they don't want it except Fulani. òun náà bó ṣe sọ náà nígbà tó wá ní tí Fulani wá láwọn wá Jonathan kó wá rúlù sìn ṣé ẹ ti mọ̀ wípé ọgbọ́n jìbìtì ni. nígbà tí Fúlàní bá ní kí Jonathan wá rúùlù Jonathan tó wá láti minority tribe kó wá wọn rúùlù tí gbogbo náà ti wá bẹ̀rẹ̀ sí ní gbé bẹ́ẹ̀ náà gbà bẹ́ẹ̀ nígbà gbọ́ tí ń sìn ẹ ti mọ̀ pé nǹkan tó ní agbára ni. àti àwọn Afẹ́nifẹ́re ẹ ṣe adé ń kí à ń sá wọ́n wá ń gbìmọ̀ràn lọ́wọ́lọ́wọ́ sí gbogbo bí Tinubu ò ṣe ní ríjọba ẹ̀ ṣe òun ni Buhari náà ń gbìyànjú lọ́wọ́ tó ló ti rí wípé ọkùnrin yóò lè ṣe kinní yìí gbogbo ìgbìmọ̀ tiẹ̀ náà nìyẹn. ṣé mo kí bàbá kéde sọ náà nú àsọtẹ́lẹ̀ kan wípé àwọn tí Tinubu kó mọ́ra nípa àwọn gan ló máa bàjọba ẹ̀ jẹ́ àwọn tí ń pè síjọba ṣé kò wá máa ṣẹlẹ̀ náà báyìí ṣé kò mọ̀ ṣẹlẹ̀ báyìí torí èèyàn gan tó bá sọ fún afọ́jú gan pé kinní kan pé afọ́jú gan pé kinní kan òun kò mọ̀ pé kinní yìí ò yẹ kó rí báyìí. a mọ̀ sọ̀rọ̀ oúnjẹ ẹ mọ̀ sọ̀rọ̀ ọṣẹ a mọ̀ sọ̀rọ̀ ilé ẹ mọ̀ sọ̀rọ̀ ọ̀nà igbó ṣe rí i pé kò jọra wọn. ẹ tún ìlú ṣe ẹ jẹ́ kí ayé àwọn èèyàn kó rọrùn ẹ níṣe yẹn ẹ tún ìlú ṣe ẹ jẹ́ káwọn èèyàn róúnjẹ jẹ ẹ níṣe yẹn ṣùgbọ́n ẹ mọ̀ gbé nǹkan wá a ti ṣe ilé o a ti páàsì bíìlì ilé o a ti mú bíìlì ilé wa o a ti gbé ilé wa ẹ jọ ṣé nǹkan táwọn èèyàn fẹ́ jẹ yẹn ṣé nǹkan táwọn àlù fẹ́ gbọ́ nìyẹn ẹ gbọ́ nǹkan tí Fálànà sọ. Fálànà ní tí ìjọba Tinubu bá fẹ́ ṣàṣeyọrí pé kí wọ́n má gba loan lọ́wọ́ IMF àti gbé fídíò yẹn wá mi fẹ́ máa rìpíìtì ẹ̀ ni. ó ní ẹ má gba loan lọ́wọ́ IMF ó ní kí ló wo àwọn kọ́ńtì tí ayé wọn bàjẹ́ lónìí ó ní IMF ló kó bá wọn. IMF yẹn ní Bọ́lá Ahmed Tinubu tó ń sátẹ̀lé lẹ́yìn. France tí bàbá ń lọ tí wọ́n ń lọ tán ń bọ̀ yẹn IMF náà ń ṣe mítì pẹ̀lú wọn àṣírí dẹ̀ ti ń tú. àwọn IMF yìí star project ẹ ṣe àwọn IMF yìí àwọn ni wọ́n ń kó bá àwọn orílẹ̀-èdè nígbà tí wọ́n lọ bá Ibrahim Traoré wọ́n ní àwọn fẹ́ yá lówó àwọn fẹ́ ṣe kíríkà àwọn ò tiẹ̀ fún ní loan àwọn ò tún fún ní discount pé iye tó máa san kíríkà ẹgbọ́n nǹkan tí Ibrahim Traoré sọ fún wọn ó blast wọn dànù ni pé in Burkina Faso Ọlátúnjí Fatai ẹ ṣe kán pín Nàìjíríà náà ní tá à ń sọ náà nìyẹn èyí tó bá padà gbẹ̀yìn ẹ̀ náà nìyẹn ó ní tàwọn ní Burkina Faso àwọn ò gbọdọ̀ gbúrò IMF kankan mọ́ because àwọn náà kó bá Áfíríkà àwọn náà mú Áfíríkà lẹ́rú
bí ààrẹ kan bá ti jẹ gbàm báyìí ọjọ́ kejì tán swearing ààrẹ yẹn ìjọ́ kejì ẹlẹ́tì rí representative of IMF wọ́n máa yọjú àwọn bíi Bill Gates Tony Blair gbogbo àwọn ọlọ́dà top executive wọn ní ọ̀dà kìnínní náà àwọn yẹn náà àwọn representative wọn làwọn Bill Gates àti Tony Blair àwọn èèyàn máa wá ìdí nímọ̀ fẹ́ pé business àwọn èèyàn wá ìdí náà pass American kìnní àbí UK kìnní. wọ́n tún fẹ́ kó wa lẹ́rú lẹ́ẹ̀kejì wọ́n máa sọ wípé ẹ lè ṣèjọba bẹ́ẹ̀ yẹn ẹ máa yáwó ni tẹ́ bá ti ń yáwó ni. Fẹ́mi Fálànà dẹ̀ sọ ẹ ò lè rọ́ọ̀nù ìjọba pẹ̀lú IMF kó succeed tí wọ́n gbọ́ sí Fẹ́mi Fálànà lẹ́nu. ẹ mọ etí pounds dà as at today na pounds ìràwọ̀ Yorùbá ẹ ṣe ẹ mọ etí pounds dà as at today dọ́là ẹ mọ etí tó dà as at today báwo ni nǹkan ò ṣe wá ní wọ́n. bẹ́ẹ̀ ìkan bá ń gbàdúrà kí dọ́là máa lọ sókè ẹ rántí wípé tẹ́yìn náà bá fẹ́ ṣe bísíǹsì bó ṣe máa rí náà nìyẹn o bó ṣe máa rí náà nìyẹn tẹ́ fi owó ọ̀wọ́n náà lẹ́ẹ̀mọ́ fi rajà ọ̀wọ́n. àwọn kan ṣe fẹ́ sọ pé kí dọ́là tiẹ̀ di 2000 nísìn kí dọ́là tiẹ̀ di 3000 nísìn. ẹ ti àwọn ìjọba àbí ẹ ṣe ìràwọ̀ wọ́n fi Russia flag dẹ́rùbà Tinubu ni kó má bàa ran ọmọ Yorùbá lọ́wọ́ òkè ẹ ṣe jàre Usman Wahab wọ́n náà fi dollar is 1600 ṣẹgbọ́n wọ́n ní dọ́là ti di 1600 naira ẹ wò ó ayé ọjọ́ sí 0.22 òun ni $1 that means pé 22 cents òun ni $1 as at 80s. àwọn èdè lílo mo ti sọ several times lórí ètò yìí rí pé we are dollarized economy we are consuming economy nígbà tí dọ́là bá di 1600 níbo la fẹ́ bá yàrá jáde báyìí ọmọ Yorùbá níbo la fẹ́ bá yàrá jáde. wọ́n ti bà gbogbo nǹkan jẹ́ pátápátá báyìí. wọ́n ní Jonathan ó ṣe kinní kan ẹ rò pé Jonathan náà gọ̀ ni. ìgbà tóun náà ti dé òkè yẹn ó ti rí wípé báwo la ṣe ibi la já sí báyìí ẹ ṣe ìràwọ̀. Jonathan náà ti rí wípé àwọn kinní wọn ò ní nǹkan kan tó fẹ́ ọ́fà wọn ò nífẹ̀ẹ́ aráàlú. ṣé o gbọ́dọ̀ tí Jonathan wà bẹ̀ ó máa ń sọ̀rọ̀ kan gbà tó fẹ́ contest second kinní ẹ̀ ó ní the blood of every citizen does not worth my political ambition sáà rántí bọ ọ̀pọ̀lọpọ̀ kò yí wọn gbà yá máa fi ṣe ẹ̀yẹ pé he has no shoe he has no this ọmọ ọ̀ràn kíran kò wọ bàtà wọn ò fi bàtà tọ́ gbogbo àná la sọ gbogbo àtàdé sọ àti tọrọ ìdáríjìn sáwọn sọ pé yẹsẹ̀ wa là ń jẹ́ ń sìn ni. ẹ ṣe jàre wọ́n ní Nigeria cannot get better nígbà tí dọ́là bá di 1600 ta ló tiẹ̀ mọ nǹkan tó máa dà nígbà tó rí ọba parí báyọ̀ ti di 3000 ṣáyé wá bàjẹ́ ṣe àbáyé ó bàjẹ́. ìjọ tí Rufai dẹ̀ sọ wípé a dollar will be 2000 naira kó tó di September gbogbo ọ̀nà sọ pé no ṣèwọ́n kígbà iná tẹ̀ láti mọ separation is imminent ẹ̀ ṣe wọ́n ní separation is imminent. nígbà tí Rufai sọ ń tọ́ yẹn pé a dollar will be 2000 naira before September gbogbo ọ̀nà sọ pé no kò lè ṣẹlẹ̀ o wọ́n ṣe kíní kan ìgbà yẹn náà wọ́n lọ arrest àwọn àbókí FS ìgbà yẹn náà arrest àwọn Binance wọ́n láwọn Binance àwọn náà fi Tinubu should break Nigeria Debbie Akinloye everyone should go separate on their own ẹ ṣe they should break it àwọn sẹ́nétọ̀ ọmọ Yorùbá l'Àbújá òkè ń sọ̀rọ̀ kí ni iṣẹ́ wọn gan ẹ gbọ́ àwọn sẹ́nitọ̀ wa a ti ń sọ ẹ̀yin sẹ́nitọ̀ látọ̀sún ẹjọ́ bá wa ṣe ètò ẹ̀ bá ẹ̀yin tẹ́ mọ̀ wọ́n rí dáadáa ẹ mọ̀ bá wa ṣe ìjọ kó dọ́dọ̀ wọn ẹ̀yin náà ìbéèrè tá à ń béèrè náà nìyẹn ìbéèrè yẹn náà là ń béèrè lọ́wọ́ wọn kí ni iṣẹ́ wọn kàn jọ God of Israel ẹ ṣe sà ẹ ṣe kí ni iṣẹ́ wọn gan náà là ń béèrè ìbéèrè táwa gan béèrè nìyẹn ìbéèrè tá à ń béèrè nìyẹn àwọn sẹ́nitọ̀ wa kí ni iṣẹ́ tiwọn l'Àbújá àbí wọ́n kàn lọ ń gbowó ni àdẹ kì í ṣe pé lórí ètò yìí àbí ká mọ gbá fọ̀ṣẹ́ wá sórí ètò ní ká mọ fi bá wọn sọ̀rọ̀ ká mọ bùjọ wọn bóyá nǹkan tó di ẹ̀yẹ ká tètè gbọ́ wa dáadáa nìyẹn ká lè mọ̀ pé ó ká wa lára
pé kì í ṣe pa kàn ṣàdédé ṣètò kì í ṣe pé àkàn waste time ara wa lórí ètò bí kò ṣe pé a fẹ́ kí solution wọ ẹbí ń pa àwọn èèyàn náà. àwọn sẹ́nítọ̀ ọmọ Yorùbá l'Ábùjá ẹ ṣé Usman Wahab ẹ ṣé God of Israel total separation we are waiting for. bẹ́ẹ̀ ni ó máa ṣẹlẹ̀ láìpẹ́ yìí. èmi ti sọ mo níbi tá a gbígi sí igi tí ń wù ń bẹ̀ báyìí ibi tá a fẹ́ gbígi sí igi tí ń wù ń bẹ̀ àbí báwọn Yíbò bá ti kó tí bó ṣe ń ṣe tí wọ́n lọ nísìsiyìí tán dá alẹ̀ fún ìjọba lọ́rùn nísìsiyìí kì í dẹ̀ ṣe pé Yíbò náà máa lọ náà bó ṣe easy bẹ́ẹ̀ yẹn o ṣùgbọ́n wọ́n fẹ́ fi da ìjọba ẹ̀ náà rú ni pé kàkà kéku ó mọ̀ jẹ ṣèṣe á fi ṣe ìwà á fi ṣe kíni á fi ṣe ìwà dànù ni bẹ́ẹ̀ làwọn ọmọ Yíbò nǹkan tó fẹ́ ṣe nìyẹn torí sinmi ọ̀pọ̀ àgán sọ ó ní tí àwọn bá máa ṣe kíní ó láwọn ò kọ̀ kó jẹ́ pé in the next 20 years àwọn sàǹfà wàhálà yẹn lọ ṣe pé báwọn Taliban náà ṣe ṣe nìyẹn bá ṣe ṣe ní South Sudan náà nìyẹn pẹ̀lú North Sudan pẹ̀lú àwọn Sudan ẹ̀wọ̀n báwọn náà ṣe ṣe nìyẹn unrest ní sáfẹ́ create so if the place is unrest there won't be election sẹ́mọ̀ if ìjọba ń jagun náà wọn ò ní fẹ́ ṣe election bẹ́ẹ̀ náà so gbogbo method tó ń try táwọn náà ń try láti ṣe nìyẹn pé they don't want election so they want a situation whereby wọ́n create unrest wọ́n bá ti create unrest yẹn kò ní lè sí election kò ní they can be able to do them tí ogun bá dẹ̀ ti wà wọ́n máa fogun jalè ni wọ́n máa ní access àti wá epo wọ́n ní access àti máa kó nǹkan jagun wọlé ẹ wá bí mi pa àwọn country wo náà wọ́n ń tà á fún àwọn country tán sọ pé àwọn fẹ́ help wa náà ní o àwọn country náà ní o ní àwọn country tá a rò pé àwọn náà fẹ́ help wa o àwọn iná náà ń tà á fún ọjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ ọ̀rọ̀ yẹn move mi gan mo ní and àádẹ́mọ̀ sí bí ẹni wípé àádẹ́mọ̀ sí wípé ẹ máa gbọ́ nǹkan tí bàbá tibẹ̀ tó sọ. So that flag, we have our own flag too. We have Yoruba nation flag. So if they want to see flag, we can bring it out. We have our own flag. And Igbo to have their own flag. It's only the Arewa flag. Then they have their own flag too. So they knew we would leave one day. They know that we are going to break up one day. You know Putin. Among all the presidents we have ever met in the whole world, I kudos to him. He's a great father. Then after him is Netanyahu. They are record right from the time of ATV. The army of Uganda, they prove it. They can't defend us, Abi. No blood of any Israelites can drop in the presence of Netanyahu. He will never. That's their family. That's their family logo. That's how it should be. That is how I give kudos to Baba Kintoye. Then he go. Then I give kudos to all the Yoruba fighters. So we don't need to go to bigger war. I don't pray any Igbo should lose their life. I don't pray any Hausa to lose their life. I don't pray any Yoruba to lose their life. We should come in round table. Enough is enough of Obasanjo saga. Enough is enough of Arewa about to rule. Babangida, Abu Salam is enough is enough. Nobody can kill the truth. Ìsọjà fẹ́ gbàjọba kò lè kó Ìgbò láyà jẹ. Kò lè kó Yorùbá láyà jẹ. Wọ́n kó sójà wá bá wa ní Òkè Igbó. Wọ́n kó sójà wá bá wa lọ́wọ́ ní táìmù Ṣàgárí. Gbogbo wọn ò padà. Nǹkan tá lè fẹ́ yín ṣe. A lè fi machine gun ṣe. Nǹkan burúkú sì wà ní oko ń sìn. Bọ̀dé nǹkan burúkú bá ṣẹlẹ̀ ní ìgboro. Àlọ́gbé nǹkan burúkú tinú oko wá sí. Àwọn Yorùbá nation ti wà tẹ́lẹ̀. Máa sẹ́ni máàpù kan sí ẹ kò lè wó ń bẹ̀. So kì í ṣe nǹkan tuntun. Wọ́n kàn kó ọpọlọ wa, wọ́n kàn kó adìyẹ mọ́ ṣàpamọ́ gbogbo ẹ̀pọ̀ ní. Wọ́n fi lé ìwé táìmù wa ní. Àbá ti bú ju bá ṣe wà yìí lọ. Kò sí Yorùbá tí ìbá máa lọ sí òyìnbó mọ́. Àwọn òyìnbó ni ìbá máa ṣiṣẹ́ fún wa. Ṣebí wọ́n gba fífà lọ lóyìnbó tẹ́lẹ̀. Torí àwa dúdú yìí náà ni. Torí àwa Yorùbá yìí ni. Àwa la máa ń lọ. They gave it to us. Recently, during the protest, some people in the north, they are raising a Russian flag, calling for Russia and the military to take over power. And you know, in some part of West Africa or in Africa, some military have already taken over some country.
Do you think anything like military, is it possible that military could take over power in Nigeria? Thank you very much. When you look at the book of Hosea 4 from the 6, 7, 8, 9, Haggai 1, then Haggai 1, Malachi 1, Malachi 2, Malachi 3, 2 Samuel 13. What happened is very simple, my brother. This thing cannot work. It cannot work. That shows, he said, trouble will start from the north. He said in the book of Daniel 9, he gave them the time they are going to leave. One thing has to push one thing before we get to where we are going. Raising Russia flag, raising Jamaican flag, Nigeria is a sovereign city. So the people raising those flags, they are just trying to make jest of themselves. Russia is not interested in colonizing anybody. I said they dissociate themselves from this protection. Because you know Putin, among all the presidents we have ever met in the whole world, I kudos to him. He's a great father. Then after him is Netanyahu. Netanyahu, they are record right from the time of ATB. The army of Uganda is prophet. No blood of any Israelites can drop in the presence of Netanyahu. He will never. That's their family. That's their family logo. That's how it should be. That is how I give kudos to Babakitoye. Then he go. Then I give kudos to all the Yoruba fighters. And when you look at my brother in London too, Inca grandson. Inca grandson, they are all there. These are potential good Nigerians that has all the mathematics in their head. They just released him. He says he can give the statistics. The numbers of people that they've trained in Lagos. The number of something that left the port, yes. But they will never allow these people to come in there. So that flag, we have our own flag too. We have Yoruba Nation flag. So if they want to see flag, we can bring it out. We have our own flag. And the Igbo to have their own flag. It's only the Arewa flag. Then they have their own flag too. So they knew we would leave one day. They know that we are going to break up one day. Calling soldier this time will not work. You know soldier can face the international community with it. No way, no way. We have polluted more than the soldier to come in. Even soldier has messed up before. Messed us up. This is what Babangida did to Abiola. He said the government is going to finance a party. SDP and NRC. This is what they do to all those state people. In 1983. We cannot forget all these things. We cannot forget all these things. So we don't need to any Igbo to lose their life. I don't pray any Hausa to lose their life. I don't pray any Yoruba to lose their life. We should come around table. Enough is enough of Obasanjo's saga. Enough is enough of Arewa born to rule. Babangida, Abu Salam is enough is enough. Nobody can keep the truth. One day, you know when you want them to go to the toilet? If the time is not up for you to poo, you can be there reading paper. But when the time comes, you can poo and then leave. And all these things we are doing, God knows when we are going to pass. And that's what he said in the book of Daniel 9. If you want to read Daniel 9, it's there. Because that was the reason why Daniel was fasting every day. You remember in Psalm 137, he said by the rivers of Babylon. There we have. Then when you look at the book of Exodus 5, 10 to 16, then Exodus 7, 8, 9, and 12, he said, eat your food. Why what? Why you about going? Eat your food standing. Eat your food as what? As standing. Your God should be in you. You are living today. Because when you look at the book of Genesis 15 from 12 to 14, he said they are going to serve for 430 years. And when the time up, kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò lópin. Àwọn òyìnbó yẹn ti sọ pé 100 years. Ó dẹ̀ ti pé. Flag kan Igbo ń bọ̀ kò sí ìsọjà fẹ́ gbàjọba kò lè kó Igbo láyà jẹ.
kò lè kó Yorùbá láyà jẹ. Wọ́n kó sójà wá bá wa ní Òkè Igbó, wọ́n kó sójà wá bá wa lọ́wọ́ ní táìmù Ṣàgárí, gbogbo wọn ò padà. Nǹkan tá lè fẹ́ yín ṣe, a lè fi machine gun ṣe. Nǹkan burúkú sì wà ní oko ń sìn. Bọ̀dé nǹkan burúkú bá ṣẹlẹ̀ nígboro, àlọ́gbé nǹkan burúkú tinú oko wá sí. And when you look at the book of Genesis 14, from verse 16 down. ọ̀rọ̀ ńlá lẹ́ ń gbọ́ látẹnu wòlíì Marcus ti bẹ̀ tán. Bàbá ní nǹkan burúkú wà nínú igbó o. Gbogbo ọmọ Yorùbá tí bàbá ń sọ náà ni pé ẹ má torí ẹ̀sìn ká gbé nǹkan tiwa ká gbé e lẹ̀ o. Torí wípé ṣé rí pé àwọn kàńdà igan àwọn gan wálé wọ́n wá látọ̀hún. Wọ́n wá láti ọ̀hún wọ́n wá ń kó àṣà tiwa wọ́n ń kó nǹkan tiwa wọ́n ń kó lọ sọ́dọ̀ tiwọn. Ó ní bàbá ń sọ fún yín pé ẹ má ti torí ẹ̀sìn o kí wọ́n sọ wípé gbogbo nǹkan tiwa ń bí àwọn ọmọ gbé jùlẹ̀ àní ṣe kinní kan o pé àkókò lélẹ́yìí tí kálukú wa náà ẹ jẹ́ pàkírí ká gbé tiwa náà lárugẹ. Àwọn tí ń bá wa jà yìí ò ní já lọ táwọn àgọ́ ò bá ṣe tán. Bàbá Ẹlẹ́bùbọn sọ Bàbá Ẹlẹ́bùbọn ní tí a bá lo dúdú wọn láàánú orílẹ̀-èdè Yorùbá gbà. Wọ́n ní tá a bá lo dúdú bàbá sọ ẹ̀gbẹ́ mo ti gbé wá several times. Ìmọ̀ bá fídíò yẹn wà níbí kí n tó play rẹ̀ fún wa. Àwọn tó bá ti gbọ́ tẹ́lẹ̀ lórí ètò wa mọ̀ kí n má bàa máa repeat fídíò. Bàbá ní tá a bá lo dúdú ànírọ́ náà lọ. Wọ́n nítorí dúdú ló máa gbà wálẹ̀ torí ìtọ́ fi ṣẹ̀dá abínú. Òun náà fi ṣẹ̀dá abí. Òun náà dẹ̀ ni ó gbà wálẹ̀ pé eléyìí sọ̀rọ̀ pé kinní kan òun náà wòlíì náà dẹ̀ ń confirm pé a lo dúdú a lo ẹyin a lo gbálẹ̀ a lo atare a lo ewé a lo egbò a lo afẹ́fẹ́ a lo igi a lo omi tá a bá fẹ́ rọ́nà lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ sọ kinní kan ẹ sì jẹ́ kinní kan a mọ̀ gbàdúrà ṣùgbọ́n ẹ ṣe àdúrà pẹ̀lú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni àdúrà pẹ̀lú ìgbésẹ̀ ẹ ṣe ò dẹ́bì akẹlẹ̀yẹ ẹ ṣe ẹnìkanú Yorùbá náà máa ń pòwe kan nínú ẹ̀sìn Islam wọ́n máa ń sọ nǹkan kan wọ́n ní sẹ́rí ibi tá a bá ti ṣe yá àláò ká mọ̀ ṣe kíni ká mọ̀ ṣe yá àyàsẹ̀ torí pé àwọn tí ń dúró tí wọ́n fẹ́ ká lọ yìí tá a bá tí ì pitú fún wọn wọn ò ní járọ́ náà lọ. Òun náà làásì sọ gbogbo ẹ̀yin tẹ́yin náà ní ìmọ̀ ní ẹjẹ́ ń pé gbogbo ẹ̀yin tẹ́ nímọ̀ bíi ti olóyè Sunday Ìgbòho Adéyẹmọ òòṣà gbogbo ẹ̀yin tẹ́yin náà nímọ̀ tẹ́ lágbára ẹ̀yin náà ṣe tán ẹ jáde ẹ pitúlẹ̀ tí ẹ̀já rí nǹkan tẹ́ ẹ lè ṣe ẹ má kó pamọ́ sóko ẹ kó kíní ìjáde ẹ kó síta ẹ jẹ́ kí gbòòrò mì ẹ dáná lórí omi ẹ já rí nǹkan tẹ́ ẹ lè ṣe ẹ dáná lórí omi tẹ́ ẹ fẹ́ gbé ṣùkà náà kí ṣùsì jiná fẹ́ sì mọ́ gbẹ kó má jóná àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe lélẹ́yìn ó sì kú nílẹ̀ Yorùbá ọ̀kan tẹ́ fi dábùrú ọ̀nà tí ó dẹ̀ gbó dẹ̀ bí aláyẹ anybody dá kó kọ́rọ̀sì ẹ̀ kì í ṣe pá ń sọ pá ń promote kìíní but ìdálù ní ìṣèlú èmi á máa pòwe yẹn dáadáa pé ìdálù ìṣèlú eégún ní gbowó orí lóde Òṣogbo nítorí fi ṣẹ̀dá abínú inú ẹ̀ láti fi yanjú ẹ̀ láfi rí gbà gbogbo ilé ìtẹ́yìn ṣe kékeré kan ẹ ti gbogbo wọn ní ìṣe báyìí pé àárín wọn ò gún mọ́ báyìí ààrẹ gan ò trọ́ọ̀sì àwọn Jonathan ààrẹ ò trọ́ọ̀sì even Buhari gan ò trọ́ọ̀sì ààrẹ torí àwọn náà ń sáré pé kí gbogbo kinní kó mọ́ bá kí agbára mọ́ bá sákò nọ́ọ̀tì náà láre táwọn náà ń sá o kì í ṣe pé nífẹ̀ẹ́ Nàìjíríà náà débẹ̀ pé Tinubu ò ṣe dáadáa Tinubu ẹlòpọ̀ nífẹ̀ẹ́ wa wọn ò nífẹ̀ẹ́ wa o kí agbára mọ́ bá kó nọ́ọ̀tì kí gbogbo nǹkan tó ń rí jẹ iná kó mọ́ bá eléyìí tó ṣe kàámọ̀ pé wọ́n lọ gbé Russia fà wọ́n lọ gbé kinní kan wọ́n fi sàkárà bàbá ni o wọ́n dẹ́rù bá wọ́n fi dá láyà wọ́n fi gbá láyà pé wọ́ tó bá ṣe sùmẹ̀sùmẹ̀ á sọ fún ọ pé nǹkan tó ṣẹlẹ̀ ń Burkina àti Mali àti Niger ó bá ṣẹlẹ̀ Tinubu náà sáré ó súnra kì ẹ rí i pé láìpẹ́ wọ́n ṣe àwọn appointment kan tẹ́ pé àwọn Fúlàní Haúsá náà kó sí i láwọn permanent secretary kan ẹ̀rú bà bàbá wọ́n sáré sàkárà bàbá òun náà ní ṣe péṣe ní ṣe wá sọ pé ẹ̀yin gan báńdíìtì torí ìwà tẹ́ ń wù yìí ìwà báńdíìtì ni ìwà tẹ́ ń wù àwọn ìwà táwọn báńdíìtì ń wù ní ìwà kí wọ́n kógun jàlú ìwà kan fìyà jẹ àwọn èèyàn kán wọn mọ lùlú bámúbámú la yó ẹ̀rú ń bà bàbá ń sìn àwọn ọ̀dàlẹ̀ ló pọ̀
ó ní ìlàsí ń sọ ṣe gbígbà ilé ètò tá a ṣe láàárọ̀ náà ní sàn sọ àwọn ará èkó tán sọ pé wọ́n fẹ́ gba Ìgbò láwọn fẹ́ gba Èkó ń sọ wọ́n ní Èkó là Yorùbá land so ìsìn ìgbà láàárọ̀ tarúgbó wọn ń sunkún oge wọ́n ti wá mọ̀ sí pé Lagos na Yorùbá land tó bá sì wá ibi tó dàlẹ́ pọ̀ jù sí lẹ́kọ̀ọ́ Èkó ìní làwọn ọ̀dàlẹ̀ sì pọ̀ jù sí tó láwọn yìí náà ni ò fẹ́ ká rí campaign ṣe tó kí wọ́n rí campaign rally ti Lagos State ṣe ni kí ni yóò tún lápẹẹrẹ díẹ̀ ìdí tí bàbá Akíntóyè sọ pé ní ìsìn o kíkálukú lọ́mọ ṣe rálì ní ìlú ẹ̀ nígbà bá láṣẹ rálì àdúgbò yín ọlọ́pàá ṣáàlì wa wọn kó ìbọn jà yín ládùúgbò yín pé kíkálukú bá péjọ papọ̀ mọ́ ẹ jẹ́ kálukú àwọn tó wá látọ̀ṣun ẹ lọ sí lọ́ṣun ẹ̀yin tọ̀yọ́ ẹ sí lọ́yọ́ ẹ̀yin ti Ìbàdàn ẹ sí Ìbàdàn ẹ̀yin ti Kogi ẹ sí Kogi ẹ̀yin ti Kwara ẹ lọ sí Kwara so kíkálukú ẹ má parapọ̀ sójú kan mọ́ káwá wò bóyá nígbà tàbá bóyá wọn kò gbọjà wọn Kwara ni bàbá fi sọ pé kíkálukú wa lọ sí níbi tí wọn bá tàbá ń gbé gangan ká mọ̀ ṣe rálì wa ń bẹ̀ bá a ṣe rálì ilé tí ń bọ̀ inú yẹn rálì yẹn dẹ̀ ń bọ̀ o ṣùgbọ́n ẹnu mi kọ́lẹ́ ti kọ́kọ́ gbọ́ ilé ìná torí tó bá ti tákòókò àwọn tó já aṣojú bàbá wọn á kéde aṣojú olóyè Adéyẹmọ tí í ṣe Kóìkì Ọláyọmí Kóìkì wọn á kéde ẹ̀ gbogbo àná ládẹ̀ polongo ẹ̀ káàkiri eléyìí tó bọ̀ nísìnyí bàbá ń lọ sí London nísìnyí ní next month sí UK ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ tẹ́ ń wo ètò lọ́wọ́lọ́wọ́ ẹ bá yẹ bàbá sí ẹ bá wa yẹ wọn sí bàbá ń bọ̀ ẹ bá yẹ wọn sí gbogbo láti wọn máa lọ sí BBC wọn lọ sí Manchester wọn lọ sí gbogbo ẹ ti gbọ́ dáadáa èyí tẹ́ bá ti gbọ́ màá tún gbé wá dáadáa tẹ́ gbọ́ full details bẹ́ẹ̀ sì lè join bọ́ọ̀sì bẹ́ẹ̀ sì lè lọ tẹ́ lọ pàdé olóyè Sunday Adéyẹmọ ní Manchester ní UK ní BBC gbogbo bíkíbi ẹ sábà wá yẹ bàbá sí ẹ jẹ́ kí bàbá mọ̀ páwọn léèyàn ṣé báwọn kan ló wà ń lé tí wọ́n wà bí aláìsí wọ́n dẹ̀ ń kílèmù páwọn olórí ibì kan làwọn àwọn ò dárúkọ èèyàn àdẹ̀borúkọ èèyàn jẹ́ o ṣùgbọ́n bóyá bá jòwé lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí táwọn náà bá mọ̀ pé àwọn tó kíní ìsìn káwọn náà bọ́ ọ̀tà olórí ni wọ́n jagunjagun làwọn náà ká bọ́ ọ̀tà títí káìsẹ̀ mọ́ kíní kan gboyè là ń sọ ẹ bá láìkè tó ẹjẹ ẹ bá share ẹ bá subscribe sórí ìkànnì yìí gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́ òun náà lẹ ti gbọ́ yẹn o àṣírí ti tú o Jonathan gbogbo wọn against ààrẹ wa o àwọn tó ń gbégbèkúgbè pé wọn ò support àṣírí ti tú o náà láti ní ká mú wá fẹ́ yèèyàn wa update lélẹ̀ tá a mú wáyé o update ni o ẹ jẹ́ bá like ẹ bá share ẹ bá subscribe sí orí ìkànnì yìí ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.